kọjá ẹjì rẹ àwọn tẹmí wọn gbọ ohun àjọ àwọn lọrin wọn gbọ ẹjì rẹ àdé ohun àgbọ ìṣàjàmbára bí ọgbàrá sátìrà mọdé. Ọmọ ẹlẹ́dẹ̀ ló máa ń lọ, ọmọ ọlọ́run ló ń sọ̀rọ̀. Ìbí táyé sagbẹ́ kò sọ̀nà mọ́, ọ̀nà náà níbẹ̀ ìdí rẹ̀. Ìṣẹ̀jà fara kí ló máa ní, sátìrà mọ́ ní ní. Ìjì rẹ̀ ṣe rẹ̀ lọ, ẹ̀yà wọ̀ kọ́ ní. Àmì kan jẹ́ láyé jẹ́ ó sábọ̀ láyé mọ́ wá. Ojú ọrùn tẹyẹ ẹfọ láì pápá kọ́ra. Ìlú tó sọ mọ́ láyé ìtura yẹn. Ìwọ̀n kọjá yẹ bẹ́ẹ̀ rẹ̀ ọlọ́run mi dá bàbá. Ìwọ̀n kọjá yẹ bẹ́ẹ̀ rẹ̀ ọlọ́run mi dá. Àrùnṣe ní ṣe ìbànga ẹ̀dẹ̀ tí ẹ̀dọ̀. Ọ̀nsára kíkẹ́ dọ̀lọ́kùnrin, ọjọ́ tẹ yẹ́kẹ́yẹ́. Àrùnṣe ní ṣe ìbànga ẹ̀dẹ̀ tí ẹ̀dọ̀. Èyí tí mo bá wí ọ̀sẹ̀ láyé ọmọ àgbọ̀. Ìlú táwọn bá lù ú lọ́sàn-án láyé ọmọ àjọ sí. Nítorí lẹ Madam Christiana mo dúpẹ́ àjíṣàfẹ́. Màmá tó lẹ lẹ máa ń jọ́kú máa ń jẹun lọ. Ẹran kí màmá mi yọ wá tẹ̀tẹ̀ wá lẹ. Màmá mi gbẹ̀gẹ̀rẹ̀ pé rán mi lọ́ mi yọ̀. Ẹlẹ́kẹ̀jì màmá mi gbẹ̀gẹ̀rẹ̀ pé rán mi lọ́ mi yọ̀ bẹ́ẹ̀. Orin kún ayé yọ̀ mi gẹ̀rẹ̀.